Bismillahirrahmanirrahim. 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 Ibi tí ọ̀rọ̀ dé báyìí, wọ́n ti parí kéèsì tèní. Ó yẹ bá mi share program yìí. Ẹ bá share program yìí. Ibi tí kéèsì ń lọ báyìí, ẹ má bínú pé a dá yín dúró. Ibi tí a fẹ́ mú wrong information wá, wọ́n ó dá ta lóhùn padà sí wọ́n ó dá padà sí wọ́n ń padà sókè kúrá ní òkè kúrá. Ọ̀nà nínú mọ́tò, ọ̀nà nínú mọ́tò yẹn, ọ̀nà nínú mọ́tò yẹn, ó sì ń padà lọ sí remand. Ó sì ń lọ sí remand. Ọ̀nà nínú mọ́tò tí òun ló wà lẹ́gbẹ̀ẹ́ wọ́dà. Okay. No problem. I don't know. So, inshallah. Ben. Alhamdulillah. Yes, ma'am. Yes, ma'am. Wọ́n ti dá wọn padà sí remand. A fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu lọ́ọ̀yà ní kó mẹ́jọ confam. Bàbá Kaliba, ẹ dákẹ́ ẹ má bínú, mo wà lórí program yìí. Níwà kí n dáadáa tó máa ń tọ́. Àkọ́kọ́ fẹ́ ká gbọ́ kí ní sẹ̀ lẹ́nu lọ́ọ̀yà, ẹ dákẹ́ ẹ tẹ̀lé mi. Wa alaikum salam. Alhamdulillah. A fẹ́ ká wá ọ̀kan lára àwọn Muslim lawyer. Lawyer US imam. Assalamu alaikum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Retí nílé wọ́n fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀ torí a rí pé wọ́n ti gbé wọn sínú mọ́tò nígbà tí wọ́n gbé wọn lọ síbì kan. Afẹ́kẹ́ bá wọn ṣàlàyé tó ṣẹlẹ̀ nínú kóòtù. Nǹkan méjì ló ṣẹlẹ̀ ní àárọ̀ ìjẹ́kùn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wassalatu wassalam ala man la nabiyya ba'da. Sallallahu alayhi wa sallam. Nǹkan méjì ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ nígbà tá a dé kóòtù tí wọ́n kọ́kọ́ pe kéèsì tí gbogbo wa ta ti announce tí àwọn lawyers ní ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ti announce appearance wa tán. Bí ìgbà tí with apology and without prejudice. Bí ìgbà tí èèyàn mọ̀ tó fẹ́ ṣe torí pé wọ́n fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀lì. Wọ́n sì fẹ́ withdraw preliminary objection tí wọ́n file. Torí preliminary objection là ń fà lọ́wọ́ báyìí pé kóòtù yóò lágbára láti gbọ́ sẹ́wọ̀n kí wọ́n ti pe kóòtù náà ní kangaroo tẹ́lẹ̀ náà. So ìwà tí Ọlọ́run sì ní kí lọ́ọ̀ yé àwọn adájọ́ tá a wà níwájú wọn. Mo sọ fáwọn èèyàn nígbà tá a jáde lákọ̀ọ́kọ́ yẹn pé nígbà tí èèyàn bá wà ní court of appeal tọ́lọ́run bá ní àbí Supreme Court gan tọ́lọ́run bá ní kí kéèsì ó favour yàn àwọn adájọ́ wọn mọ̀ bọ́ ṣe kéèsì rẹ lọ. Ìwọ kàn jókòó ni torí lọ́ọ̀yà tó ni wọ́n put to task. So àwọn kóòtù gangan ni wọ́n ń béèrè question lọ́wọ́ wọn pé èwo lẹ fẹ́ ṣe. Lọ́dẹ bá sọ wípé lágbára àti gbọ́ a lè fi eléyìí lẹ̀ ká wá sọ wípé a lọ sí issue bẹ́ẹ̀lì. So kóòtù bá láwọn fún wọn ní ìṣẹ́jú 10 kí wọ́n lọ fi put house wọn in order. Èwo wọn fi kí wọ́n tún lè wọn tò. Ṣé ẹ withdraw ní
ká proceed àbí ẹ go on pẹ̀lú plenary objection wọn tó ń gbà tá a wọlé padà lẹ́lẹ́kejì wọn náà ready láti move objection so objection la wá fà tán nísìn pé ṣé kóòtù yìí lágbára àti gbọ́ àbí kò lágbára ṣé àti abuse process court torí pé ọ̀kan ti wà ní magistrate court àwa sì sọ fún kóòtù yìí pé as far as and ntí lọ́ọ̀ sọ ni pé nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ pé alákọ̀ọ́kọ́ ni pé ó gbọ́dọ̀ jẹ́ pé kóòtù méjèèjì tẹ́ wà ọ̀rọ̀ kan náà lẹ́jọ́ ń sọ ó gbọ́dọ̀ jẹ́ pé àwọn parties kan náà ni parties sì yàtọ̀ síra wọn àwa sáà argue yẹn àtún fún wọn ní àwọn laws àwọn judgement court of appeal àti supreme court tó support àti kóòtù gbogbo alọ́jọ́ yé ní kóòtù fi wá sọ pé ọ̀dà ní táwọn bá rí sí àwíjàre ọ̀kọ̀ọ̀kan nù wa kí a padà wá níjọ́ monday tó ń bọ̀ fún àbájáde títí tiwọn. Good afternoon, sir. Good afternoon, sir. Good afternoon, Mr. Adeoti. What transpired in court today, please? Okay. Òun sọ pé kóòtù ní agbára. Báwọn bá wá decide pé báwọn lágbára láti gbọ́ àwọn ìṣòwò àwòpé káyà fún wọn bẹ́ẹ̀lì o àbí káyà mọ́ fún wọn. Ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà méjèèjì ó yàtọ̀ síra wọn. Ẹnì kejì tó dún fẹ́nì kejì ó sọ fún court pé ká dákun ó sọ fún court babaláwo tẹ́lẹ̀ Alhaji ó sọ fún court pé kó dákun kó fún alábàárà àwọn ní bail kó fún alábàárà àwọn ní bail court wá sọ fún pé wọ́n jọ gbé wọn wá papọ̀ ni kéèsì wọn gbé wọn wá yìí wọ́n challenge the jurisdiction of the court pé court ò lágbára láti gbọ́ kéèsì yìí jurisdiction of court sì ní a gbọ́dọ̀ determine yẹn kó tó di pa lọ sí case proper wọ́n wá ní táwọn bá decide yẹn tán o kẹ́sì mọ́ bọ̀ wá àwọn sì wá wò pé káwọn fún wọn bẹ́ẹ̀lì o àbí káwọn mọ́ fún wọn bẹ́ẹ̀lì èyí tá a wá gbọ́ lónìí ni preliminary objection tí wọ́n gbé wá àti wá gbọ́ wọ́n ti wá fún wọn date wọ́n give ruling bóyá káwọn gbọ́ bóyá àwọn ní jurisdiction àbáwọn ní jurisdiction táwọn bá determine yẹn táwọn decide yẹn tán á sì wá lọ sí case bóyá kán àárín wọn àbí kán máa àárín wọn àbí kán strike out matter before the court that's it ẹ ṣeun. fún fani ẹ̀yin tí ẹ tún gbọ́ òyìnbó ẹ tún gbọ́ ìbéèrè láti ẹnu bàbá wa US imam tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún àwọn mùsùlùmí lóyìnbó tí wọ́n lead tí wọ́n jẹ́ ẹni tó lead àwọn lawyers inshallah lédè òyìnbó yá bismillah. Good afternoon, sir. Good afternoon. First and foremost, can we know your name and who you represent in the case? Okay. My name is the full name is Umar Saad Imam, and I'm popularly called US Imam, even across the globe. I am the lead counsel to the complainant in the case of Tani Olohun, which came up just now. All right. Can you just give us a very brief recap regarding what transpired in court? Well, two things happened this morning because the court sat two times. The first time we entered the court, after the counsel to the both parties have announced their appearance to the court, the lead counsel to the first defendant, which is Tani Olohun, raised the issue of the bail of his clients. And well, in law, I said it to some of my colleagues this morning that when a case is in your favor, the court will continue in doing the case for you. You just sit down because where you made the court that knows the law. So the court took up the counsel that now you have your objection before us. That is before the court. And now that you are talking of the issue of arraignment or bail, what do you want us to do with your preliminary objection? Because the preliminary objection is just like tying the hand of the court, that the court cannot do anything in respect of the case until that issue is finally determined and concluded. So the counsel wouldn't know what to do, with great respect to him, and the court gave them a stand down for 10 minutes to go and put their house in order. So on the resumption for the second time, they decided to proceed with the preliminary objection, and the preliminary objection has been argued. So the court has adjourned till next week, Monday, 11 September, for ruling whether the court has jurisdiction or not. So it is from there that we are going to know what will happen thereafter. To another court. Okay, sir. That is the magistrate court. Okay,
Now, can you shed light on, because was a particular aspect where you were asking court, to award costs and all of that. Can you shed more light on it? I said because we are an application fails, particularly at the higher courts, starting from the High Court to Court of Appeal up to Supreme Court. Even without asking, these courts do award costs. But in this case, the application for costs was just by the way, even though it could go at times. But that is because our conclusion was that the application itself is frivolous and baseless. And therefore, if the court decides to agree with us and strike out the case, then the appropriate thing is to give us cost. Because a lot of time has been wasted and a lot of energy industry has been put in whatever we have filed before the court. All right, not to preempt the mind of the court anyway, okay. But we have the case at the upper area court, that same charges at the magistrate's court. Okay. Looking at the face of the law, okay, which one will go for what? Well, our argument, and I don't know if you are in court, our argument was that we don't agree on our part, that is as counsel, I mean plural this time, as counsel to the complainant, that the two cases are one. We don't agree to that. And that is our argument, that one, the parties are different. In that of the magistrate's court, the nominal complainant, the main complainant is the commissioner of police, while the nominal complainant is the proud sons and daughters of Ilorin Emirate, known as Ogba Ewon. So the issues, they are not even the same, but they seem to be the same. The charges? There is no charges here. Okay. The court corrected the counsel there. That what we have here is just a complaint. We call it direct complaint, which is allowable in law. So what the mistake some of our colleagues outside the jurisdiction are making is that if you are going into another jurisdiction, you need to study their law. Here, there is a room for direct complaint, particularly here in the north. Going by our Administration of Criminal Justice law of Kwara State 2018, there is a room that is, even the complainant can walk into the court to lodge his complaint. It will be written, the other party would either be or arrested. So either way, once the as refers to whether they are the same, we don't agree, and that has been our argument. Then another of our arguments is that if at all there happens to be an abuse of court process, then the first in town would stay, while the second one would have to go. And in this case, we are insisting that this is the first in time. Okay. Because this was the first to be filed. Before that one. In fact, there are a lot of things, there are a lot of games going on with that case. So, if the court decides that they are the same, we are urging the court that no, even if they are the same, it is that other one that must go. Now, whether this court has the jurisdiction, the power, the competence, the virus to strike out that case is, I said to the court that it is another ball game entirely, which is sure. This court cannot strike out the proceedings before another court. All right. Lastly, there are some campaigns before now, from members of the society agitating for out-of-court settlement. Okay. Are the councils involved in this case looking towards that direction? We are not aware. As I'm speaking as a council, we are not aware. But if such is presented to you, will you? It is allowed. Even the court can raise it. Only that the court should be careful, particularly when there is a very volatile case like this. So if it had been high court, the court might have come out open and clear to advise the parties. We have done it. I've done it with a lot of people here, outside, even outside the state, and we have settled with some of them. All right. Thank you so much. Thank you very much, Mr. Aduti. Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah. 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 Èyí tí fi hàn wá wípé gbogbo mùsùlùmí ní ayé ọmọ ìyá kan náà ni wá. A rí àwọn mùsùlùmí tí wọ́n wá láti South West. Ẹ dákun ẹ dárúkọ yín.
àti position yín nínú Islamic Society àti ìlú tẹ́ ti wá. Alhamdulillah, orúkọ mi ni Alhaji Abdulateef. Orúkọ mi ni Alhaji Abdulateef Ajibola Amubikan láti ìlú Òṣogbo Ilé-Ifẹ̀ tí mo ń ṣojú ìlú Òṣogbo Ilé-Ifẹ̀. Alhamdulillah, ẹ dákun wíwá tí ẹ wá sí Ìlọrin ṣé ẹ bá ń bọ́ sí kó lè clear dáadáa. Naam. Ṣé ẹ̀yin náà jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Ìlọrin ni àbí kí ni tó gbé yín wá gan-an láti wá attend court? Àkọ́kọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà la bá wa. Ẹlẹ́ẹ̀kejì a sì tún jẹ́ Ittihadul Waisina ní ilẹ̀ Yorùbá, so South West, so mo jẹ́ ọ̀kan lára wọn, so tí Alhaji wa Akeugba Gold tí wọ́n jẹ́ Hamiru wa. Naam. Ẹ dákun ní nífàní àti máa bèrè lọ yín pé báwo ni ẹjọ́ ṣe lọ. Naam. Torí àti ní ká fi gbogbo ẹ̀ sí ọwọ́ àwọn lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ni. Káwa náà má padà mọ́ wá lu òfin ìjọba. Bẹ́ẹ̀ni. Naam. Ìmọ̀ràn wo lẹ́kàn ní ṣókí fún gbogbo ọmọ káàárọ̀ òjíire títí tó fi dé ilẹ̀ Ìlọrin yìí, ìmọ̀ràn wo lẹ ní fáwọn èèyàn? Alhamdulillah, ìmọ̀ràn tí mo ní fáwọn èèyàn náà ni pé kí wọ́n jẹ́ kí a ṣe sùúrù, torí pé inna Allaha maha sabirin, Ọlọ́run bẹ pẹ̀lú onísùúrù. So látara ṣíṣe sùúrù wa a rí wípé wa inna jundana lahumul ghalibun, àwa náà là padà borí, torí bí ẹjọ́ yìí ṣe ń lọ ọkàn wa balẹ̀ wípé ìdáláre náà ni ó jẹ́ ti àwa mùsùlùmí pẹ̀lú ògo Ọlọ́run. Náà jazakumullahu khairan. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Orúkọ mi ni Alhaji Abdulateef Ajibola Amubikan tí mò ń ṣojú Òṣogbo Ifẹ̀. Náà. Ọlọ́ba wa san yín lẹ́san rẹ̀. A tún ní ìfàní àti bèrè ẹ dákun. A tún ní ìfàní àti interview ọ̀kan nínú àwọn bàbá wa tí àwọn náà wá láti South West Kuma. Ẹ bá wa dárúkọ yín, ẹ bá wa lé gbólóhùn méjì báwọn èèyàn tí wọ́n wò wá. Orúkọ mi ni Alhaji Abdulrahim Muhammad Bushra Aliagan, ṣùgbọ́n tí mò ń gbé ní Iléṣà. Èmi náà wá sojú Iléṣà ẹkùn Ìjẹ̀ṣà títí mọ́ Òṣogbo lábẹ́ Ittihadul Waizin, Council for Islamic Preacher ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tí àtúnjọ ń bọ̀ náà wọ́n ń bọ̀ lẹ́yìn tí wọ́n pọ̀, so Ọlọ́run kan ní kó yá àwa síbí náà ni. Alhamdulilayi Rabbil Alamin, adúpẹ́ gbogbo bí nǹkan ṣe ń lọ náà ni à ń bá lọ, ṣùgbọ́n àwa náà ní ganiya fiji a gbọ́dọ̀ mú ojú wa débẹ̀ ní àárọ̀ yìí, so bí nǹkan sì ṣe ń lọ yìí ó sì ń dùn mọ́ wa. Ẹnu ìmọ̀ràn tá a mú wa náà ni pé ká má jẹ́ kí wọ́n jù wá ní legova, torí pé inna kaidahum wọ́n ní ète púpọ̀. Àwa tá a sì wà ní eré abẹ́ ni a mọ̀ nípa àwọn ète wọn púpọ̀, pé wọ́n mọ̀ tì wá síwájú, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń bú èébú níjọ́ náà lọ́wọ́ ẹ rí i pé ara wọn balẹ̀ nígbà tí tìyá Ọ̀ṣun jáde, ṣùgbọ́n nísìn wọn àmọ́ tí ó bá jáde wọ́n ń retí eléyìí náà. So lágbára tọ́lọ́wọ́n ọba wa inna jundana lahumul ghalibun wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Ẹ ṣeun, a dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Àwọn tí wọ́n wá represent Islam láti South West, nínú wọn nínú ìfàní àti máa interview gbogbo wọn, àmọ́ méjì nínú wọn nu. Nísìn a máa lọ sí ọ̀dọ̀ bàbá Al-Markazi, tọ́ bàbá Imam Maraba, inshallah. Imam Ali Ọláyímíká Agbamuraga Imam Maraba tòní. Ọlọ́run gbọ́dọ̀ bàbá ní máa tún máa béèrè bó lẹ́jọ́ ṣe lọ lọ́wọ́ tí àwọn lọ́ọ̀yà ti sọ eléyìí. Bẹ́ẹ̀ni. Àmọ́ ìmọ̀ràn ní ṣókí lórí ọ̀rọ̀ yìí ti kọjá Ìlọrin nìkan báyìí, ó ti di ọ̀rọ̀ gbogbo mùsùlùmí àgbáyé. Ìmọ̀ràn ní ṣókí fún gbogbo àwọn tí wọ́n wà ní wípé èyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ń túmọ̀ wípé bí onísúfì ń bẹ ń bí, ẹni tí ò ṣe súfì ń bẹ ń bí, ẹni àwọn tẹ̀blígì ń bẹ ń bí, kò sí ẹni tí ò pé, torí pé ní tó bá ti lè ta bá ẹ̀sìn ó ti ta bá gbogbo tí ń já sọ ara ẹnì kọ̀ọ̀kan wa. Kò ń ṣe pọ́rọ̀ ìlú gan leléyìí mọ́ ẹni tí ń jẹ́ ẹ̀sìn gẹ́gẹ́ ni, látara wípé ìfẹ́ fojú ẹ̀sìn gbo ilẹ̀. Àmọ́ mọ̀ràn fi gbogbo ẹni tí wọ́n wà ní pé kákan rí wípé kò sẹ́ni tó wù kí wàá lọ́ọ́ mọ́ ṣẹlẹ̀ nílùú rẹ̀. Bó ti rí yìí nísìn gbogbo ayányán ìrọ̀rùn là ń fẹ́. Àmọ́ ẹni tó ṣe léyìí tó fẹ́ hàn ní tí ń wá náà ní hubu zuhur, kóhun náà hàn nínú ayé, ó ti wá hàn, àmọ́ náà míì ló hàn sí. Ẹni tó sá alákọ̀ọ́kọ́ irú ìyá tóun ṣe tiẹ̀ nísìn, nígbà tó jẹ́ tó padà túbá ó padà já sí ibire. Òun sun Kùránì, òun sun Báíbù, òun sun kíní ọ̀pẹ̀lẹ̀, òun fẹ́ ṣe ẹ̀rí pé ńgbà tóun sun tiẹ̀ nìkan kò yá sí, wọn ò rí tiẹ̀ rò. Kádàkùn torí tọ́lọ́ gbà wá tá à ń wò wá tá à sì ń gbọ́ wá, bẹ́jọ́ ti lọ náà ni wọ́n ti sọ fún wa ni.
kádàkùn torí tọ́lọ́hún á tún pàdé next week insha Allah ní Monday ká má gbogbo ẹ̀ bó ti lè wù kó rí gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí ká má fàdúrà lẹ̀ ká má fàdúrà lẹ̀ ká má fàdúrà lẹ̀. alhamdulilayi rabbil alamin amiru ẹyin ni inshallah ń bọ̀ wá amiru àwọn èèyàn tí gbọ́ wọ̀nyí láti jó ni wọ́n sì ti ń challenge wá fún àwọn ògbọ́n amiru jay bàbá àṣẹ́káàdù kí sọlágbẹ̀rú bàbá àlùbáríkà. a ní ìfàní láti máa béèrè nípa kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ àwọn lọ́ọ̀yà ti sùn yìí oníkálukú sì gbọ́dọ̀ sọ ẹnu rẹ̀ níbi tọ́rọ̀ Nàìjíríà dé yìí àmọ́ ní táàkà nídìí láti bèèrè lọ sí náà ní kẹ́ fún àwọn èèyàn ní ìmọ̀ràn ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́ ká kọ́ yẹn òun náà ló fẹ́ kẹ́ fún àwọn èèyàn nímọ̀ràn lé lórí ẹ dákun ìmọ̀ràn yín. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Gbogbo àwọn ẹgbẹ́ tí àná Muhammad jẹ́ ká mọ̀ nínú Islam tí ó fẹ́ kí gbogbo àwọn mùsùlùmí kí á sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń pa rẹ̀ àkọ́kọ́ ẹ̀ ní ahọ́n ẹ̀kejì ní abẹ́ ànábìyá wọn pé inú àwọn ọ̀nà méjì tí èèyàn lè tètè tara ẹ̀ sí àgbákò ayatal qiyamah iná ní ọ̀nà méjèèjì èmi fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwa tá a sọra wa di sọ̀rọ̀sọ̀rọ̀ kí a máa rántí wípé bí ọ̀rọ̀ bá lọ yóò padà bọ̀ àwọn onílàdúrà wọn máa pa òwe wọn ní àtàríkù yu'idu nafsahu ìtàn ó máa dá ara rẹ̀ padà ibi tí Ọlọ́run tẹ wá ní kí a bá yí ara wa dé báyìí nísìn ìtẹ̀yàn bá ṣe láàrin ìṣẹ́jú kan tó wá fi bọ́ sórí social media dédé àkókò téèyàn ṣe níjọ́ yẹn yóò padà lẹ́yìn ọdún kan so ìmọ̀ràn tẹ́mi ó fún gbogbo àwọn ọmọ ìyá mùsùlùmí àtẹni tó ní ìfẹ́ Islam ìtẹ̀yàn ó bá sọ téèyàn ó bá wí kéèyàn bí rẹ̀ léèrè wípé ṣé yóò ṣàǹfààní fún un láyatal qiyamah gbogbo tí ń dá wàhálà alẹ́ yìí ahọ́n náà lọ́mọ bíi gbogbo tí wọ́n kálukú lọ́tún ló sì ahọ́n náà lọ́mọ bíi Islam pàtàkì kásà pọ́nlé ìjọmọlúàbí ó dépò pé àná Muhammad sọ fún wa wípé man kutila duna irdihi fahuwa shahidun ẹni tí ẹ̀mí ẹ̀ bá bọ́ lórí wípé àìmọ́ bà mí ló kọjá ẹ̀ mo ṣe wàhálà lórí ó kọ́ ni bẹ́ẹ̀ mi ẹ̀ bá bọ́ lórí ẹ̀ kó fọkànbalẹ̀ pé àlìjánnà ni ó já sí fún un ká lè mọ bí Islam ti bùkátà orúkọ káwọn ẹnìkan kọ́ máa fi ó kọ téèyàn fi àìmọ̀ àwọn tí wọ́n ṣe wàhálà láìmọye ọdún kọ́ máa fi ṣeré kéèyàn máa fẹ́ fa wàhálà lórí ẹ̀pá ẹ̀kọ́ tí Islam kọ́ wa ni pé àlàáfíà ni kí a máa fi bára wa gbé ọdẹ ẹja ẹ wá bá wa yanjú ẹ̀ kí ló rí tó fi fẹ́ bá ń tí Ọlọ́run tún ṣe lára mi jẹ́ èmi ò rò pé léyìí ní láì fi kankan nú kò dẹ̀ sí ẹ̀sìn kan tó lè fààyè gba kẹ́nìkan ba orúkọ yẹn jẹ́ ntọ́wà mẹ́rin nìyí ẹ dákun gbogbo àwa náà tá a máa wá sọ lórí irú ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tí ó bí àlàáfíà ẹ já display beauty Islam irú ntọ́lọ̀ ń ṣe lórí ọ̀rọ̀ ìyá alálùkùránì nísìn Ọlọ́run lè ṣe níbi èyí tá à ń lọ yìí náà tá à ń sìn kankan kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ bọ̀ táwọn kankan bá ti wá ń lọ ó lè fa kí ẹ̀mí ọmọ fẹ́ rọ̀ mọ́ irun tí àrùn kan nì gbogbo àwọn náà ká mọ̀ tá a mọ̀ wí ká mọ̀ tí a mọ̀ sọ ká mọ̀ tí a mọ̀ ṣe ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn kò sẹ́ni tí àpàdà síbò jùlọ nínú tí mo fẹ́ ká mú bẹ́ẹ̀ nìyẹn ẹni tí wọ́n bí sínú Islam tó bàbá rẹ̀ jẹ́ muazin tí ìyá rẹ̀ jẹ́ alájà tọ́lọ̀ wá sọ̀rọ̀ rẹ̀ báyìí kí la mọ̀ tọ́lọ̀ lè ṣe fáwọn náà bọ́lọ̀ bá fà dánwò kẹ́nìkan kéèyàn má fi yọ ká bẹ lọ́run fún káà náà bẹ lọ́run pé ọlọ́mọdé àpàdà síbò tọ́ sí wa gbogbo ẹ̀yàn wọn ya mùsùlùmí tẹ̀ ń wò mí tẹ̀ ń gbọ́ mi gbogbo mi kálukú wa wà àpàdà síbò àtìgbà ọlọ́mọdé ọtọ́ sí wa gbogbo àwọn ọmọ ẹ̀yà wa táwọn wọn pé wọ́n kú náà táwọn wọn kọ́ àwọn wà lórí ọ̀nà ọlọ́mọsàbá àfòdodo hàn wá wáyé kún ọ́ láǹfààní àti lè tẹ̀lé òdodo máa yá padà síbò tọ́ sáwà náà a kí gbogbo àjàmọ́ pé assalamu alaikum wa rahmatullahi wa. àwọn ni agbó ohun wọn inshallah al-karim alhamdulillah bí ọ̀rọ̀ náà ṣe lọ lónìí òun náà ni gbogbo wa ti gbọ́n ní àárọ̀ yìí ká fún fàní àwọn tí a ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ jẹ́ ká tún gbọ́ ní tí ó lọ láàárọ̀ yìí bí àwọn lọ́yà ní orígun méjèèjì nígbà tí wọ́n wọlé
àwọn lọ́ọ̀yà àti Tani Olohun ní tí wọ́n kọ́kọ́ sọ nílé ẹjọ́ ni wípé àwọn fẹ́ kí ilé ẹjọ́ kí wọ́n fún àwọn ní àǹfààní láti ka ẹ̀sùn tí àwọn Tani Olohun ṣẹ̀ kí wọ́n kà á sí wọn létí gẹ́gẹ́ bí adájọ́ tó ní làákàyè. Adájọ́ reply wọn wípé ọ̀rọ̀ tí ẹ gbé wá ní last case táwọn ṣe ni wípé ẹ ń sọ wípé ilé ẹjọ́ ò ní agbára láti ṣe kéèsì yìí gẹ́gẹ́ bí wípé àwọn tí wọ́n ń pe ilé ẹjọ́ ní kangaroo court ìyẹn làwọn ń fà lọ́wọ́. Ilé ẹjọ́ tó wá jẹ́ kangaroo court lẹ́wà ní kó máa sọ ọ̀rọ̀ kó máa pàṣẹ kínní kan lóòdì wọn gbà tẹ́ bá sì gbà wípé kangaroo court nílé ẹjọ́ yìí ilé ẹjọ́ yóò ti ní àǹfààní láti máa tẹ̀síwájú láti béèrè láti ka ẹ̀sùn tẹ́ni káwọn kà yìí àwọn ò ní àǹfààní àti máa kà á àwọn ò lè ní àǹfààní láti máa kà á àyàfi tẹ́ bá gbà wípé ilé ẹjọ́ yìí ní agbára láti ṣe kéèsì yìí nìkan ló kù. Nídìí eléyìí ẹ lọ lè ṣe àṣàrò láàrin ara yín láàrin ìṣẹ́jú mẹ́wàá tẹ́ bá withdraw kéèsì tẹ́ fi pe ilé ẹjọ́ ní fẹ́ẹ̀kì tẹ́ fi pè ní kangaroo ilé ẹjọ́ yóò ní àǹfààní àti máa tẹ̀síwájú lọ bọ̀tún tí bá a ti ń sọ̀rọ̀ yìí wọn ò tí ì gbà náà wípé ilé ẹjọ́ ọ̀hún ó tó láti gbọ́ ẹjọ́ yìí so èyí ló fà á tí wọ́n fi ní kí wọ́n tún máa dá àwọn olùjẹ́jọ́ tí ń ṣe Tani Olohun àti bàbá olúwo tẹ́dé kí wọ́n dá wọn padà sí remand níbi tí wọ́n fi wọ́n pamọ́ sí so àhámọ́ yẹn ni wọ́n á máa wà tí ó tún fi di Monday tí wọ́n tún máa continue ẹjọ́ yìí yóò máa jẹ́ Monday ọjọ́ mẹ́jọ tí ń bọ̀ wáyé inshallah al-karim bí tí àríkèsí náà dé ni àwọn pẹ̀lú ògo Ọlọ́run ní alẹ́ òní ní dédé aago 9 a wá tú gbogbo ẹ̀ palẹ̀ gbogbo ẹ̀yin followers wa ẹ pàdé wa láago 9 alẹ́ òní a wá tú gbogbo ẹ̀ palẹ̀ gbogbo ohun tí ń lọ inshallah àtẹ̀yí tí táìmù gbà wá láyè láti sọ báwo ni wọ́n ṣe àwọn èèyàn mẹ́ta assalamu alaikum báwo ni wọ́n ṣe àwọn èèyàn mẹ́ta báwo ni àwọn kan ṣe rí bí wọlé báwo ni ẹjọ́ ṣe lọ ìpele mélòó ni wọ́n fi dá ẹjọ́ náà inshallah al-karim a máa continue àmọ́ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run Tani Olohun tún ń bọ̀ wá fún another case míì ń bọ̀ wá fún another case míì inshallah al-karim nídìí eléyìí àtàbá tún rí latest kan inshallah a wọlé padà á jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́ àmọ́ à ń kíra wa nísìnyí ní dédé àsìkò yìí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.